Orúkọ mi ni Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun. Inú mi dùn wípé mo wà pẹ̀lú yín ní ìrọ̀lẹ́ yìí. Ìyá wa, ẹ dákun ẹ bá wa dárúkọ yín àti ibi tí ẹ ti ń bá ọmọ aráyé sọ̀rọ̀. Mo kí ẹ̀yin ìyá mi àti bàbá mi, mo kí onílé, mo kí àlejò. Orúkọ ti tèmi ni Ọ̀ṣúndámilọ́lá Oníyèmọ̀já ọmọ Olókun tí mò ń gbé ní agbègbè Lẹ́mọdé, abúlé Ìjókòó, Ògùn State. Ìyá wa, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ nínú orúkọ yín, ẹ jẹ́ ọmọ ọlọ́ṣun. Ṣé ẹ bá nílé ni àbí ẹ wá láti ibì kan kó tó di pé ẹ wá di ọlọ́ṣun? Ẹ jẹ́ ká mọ̀ nípa yín síwájú sí i. Mo lè sọ wípé mo bá òrìṣà nílé, mo tún lè sọ wípé mi ò bá òrìṣà nílé, nítorí pé ìyá tó bí mi Kristẹni ni, bàbá tó sì bí mi àáfàá oníláwà ni, ṣùgbọ́n mọ̀mọ́ mi ni ojú ọmọ pọ́n fún odidi ọdún 20 ọdún àti méje. Báwo wá ni ẹ̀yin ṣe padà mọ̀ pé irú èèyàn báyìí ni yín, àti wípé ìgbà tí ẹ mọ̀, kí ni igun tàbí ìhà tí àwọn bàbá àti ìyá yín tí wọ́n kọ sí? Bàbá tó bí bàbá mi Ògúndélé, Olúọdẹ ni wọ́n, ṣùgbọ́n bàbá mi ló lọ kéwú nílọrin tó dé láti Ìlọrin tó pa òrìṣà rẹ̀ fún bàbá ẹ̀. Ìgbà tó pa òrìṣà rẹ̀ fún bàbá ẹ̀, ó ní kí bàbá òun kó má ṣe òrìṣà mọ́, ṣùgbọ́n bàbá náà wọn ò kírun o, wọ́n pò òrìṣà fún wọn rẹ́, tí òrìṣà yẹn sì wà ní agboolé wọn títí dòní. Ìgbà tí bàbá tó wá bí bàbá mi tó wá kú, ó wá ní kó wá ṣe ìṣípadẹ tán ní kó ṣe yìí, bàbá mi lòun ò lè gbé láwà ní orí òun sílẹ̀ kó òun ṣe ìṣípadẹ. Ìbẹ̀rẹ̀ ni wàhálà òrìṣà ti bẹ̀rẹ̀. Báwo wá ni ẹ̀yin ṣe mọ̀ wípé irú èèyàn báyìí gan-an ni yín? Ẹ ṣé mo dúpẹ́. Títèmi yẹn òdú ni kì í ṣe àìmọ̀ fún olóko, torí pé orúkọ mi nígbà tí mo wà ní kékeré ó jẹ́ orúkọ tí ó jẹ́ kí n mọ irú èèyàn tí mo jẹ́. Bí àwọn orúkọ Ẹnilọlóbọ̀, Jókòó jẹ́, Bíléwù, mo sì jẹ́ ọmọ tó jẹ́ wípé àwọn àbíkú wà ní ara rẹ̀. Ẹ ṣeun ìyá wa. Kí wá ni ẹ lè sọ nípa ẹgbẹ́? Kí ni à ń pè ní ẹgbẹ́? Nípa ẹgbẹ́ tí à ń pè ní ẹgbẹ́, gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ́ kan nínú wọn dáadáa. Àwọn ọmọ tá a bá jẹ́ alálọ̀bọ̀, tí a jẹ́ Ẹnilọlóbọ̀, ó máa mọ̀ nípa ẹgbẹ́ dáadáa, torí pé ẹgbẹ́ pé oríṣiríṣi, ṣùgbọ́n ẹgbẹ́ tí kálukú bá ní òun ló máa tọ̀ kálukú wá lókè èèpẹ̀. Ẹgbẹ́ tí kálukú bá ní òun ló máa tọ̀ wá sílé ayé. Ìdí tí ẹlẹ́gbẹ́ dẹ̀ bá ti ní ẹgbẹ́ láì mọ̀, á kọ́kọ́ máa fìyà jẹ wọ́n, á ní wọ́n lára, á pọ́n wọn lójú kán tó mọ̀ pé àwọn lẹ́gbẹ́. Ìgbà tí tẹ́yìn wá mọ̀ wípé ọmọ ẹlẹ́gbẹ́ ni yín, tí ẹ sì sọ fún ìyá yín pé tọ̀, irú nǹkan tí ẹ ń rí ni o, irú ọmọ tèmi jẹ́ ni o, ṣé wọ́n korojú sí ni àbí ṣé ìgbà àkọ́kọ́ yẹn náà ni wọ́n gbárùkù tì yín? Ìyá mi ò sí ẹ̀fẹ́ òrìṣà rárá, ṣùgbọ́n ìyá tó bí ìyá mi àti ìdílé tí wọ́n ti tọ́ mi àtàwọn tó tọ́ mi, torí pé mi ò gbé lọ́dọ̀ àwọn òbí mi rárá, mi ò láǹfààní gbéjọ ọmọ ọdún kan lọ, ṣùgbọ́n àwọn tó tọ́ mi lóríṣiríṣi ọ̀nà wọ́n jẹ́ kí n mọ irú ẹ̀dá tí mo jẹ́. Ìgbà tí mo sì dé ìlú Èkó, tí mọ̀mọ́ mi mọ̀ pé ọmọ ẹlẹ́gbẹ́ ni mí, kò kí ń jẹ́ kí n bá àwọn àbúrò mi ṣe. A ní ọ̀tọ̀ lórìn, ṣùgbọ́n nígbà tí ìṣòro àti wọlé ọkọ dé tí ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí mi, ó fì mí gan-an, ó sì gbò mí. Tí wọ́n bá wá sọ fún mi wípé kí n lọ bá yèyé mi pé kó sọ àṣírí bó ṣe bí mi fún mi, mọ̀mọ́ mi máa ń kọ̀. Ó sì ní orin tí mọ̀mọ́ mi máa ń kọ, ṣé mo lè kọ? Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbọ́.
tí wọ́n bá sọ fún mi pé kí n lọ bá àwọn ọmọ mi pé kó sọ àṣírí bó ṣe bí mi fún mi mọ̀mọ́ mi á dá mi pé mélé ṣe o mélé sọ lọ́rùn pẹ̀lú máàmú ni o mélé ṣe o mélé sọ lọ́rùn pẹ̀lú máàmú ni o bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìjì ńlá àti ìyà ló dẹ̀ jẹ́ fún ọ̀tá mi nítorí pé mọ̀mọ́ mi ò gbà láti bá mi tọ́jú ẹgbẹ́ mi àwọn ìyá tó sì ń bá mi tọ́jú ẹgbẹ́ gbogbo wọn àwọn arúgbó mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti kú. Kí Olódùmarè dẹlẹ̀ fún ẹni rẹ̀. àṣẹ. Ìgbà tí ẹ wá ń rí àwọn ìdojúkọ báyìí láti ọ̀dọ̀ ìyá tí ó bí yín lọ́mọ, kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀yin gbé láti jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wọn? Ìgbésẹ̀ tí mo gbé náà ju wípé mo jẹ́ ọmọ líle tí gbogbo ayé dẹ̀ mọ̀ wípé ọmọ líle ni mí, mo jẹ́ èèyàn tó le gan-an ṣùgbọ́n inú mi dùn pé gbogbo àwọn tó tọ́ mi pátápátápátá ní bàbá ní ìyá oníṣẹ̀ṣe ló pọ̀ jù torí pé mi ò gbọ́dọ̀ àwọn òbí mi. Mo máa ń padà lọ sí ọ̀dọ̀ àwọn kan, mo sì ní bàbá tó jẹ́ bàbá fún mi nínú ìṣẹ̀ṣe tó sì wà ní ìlú tí wọ́n ti tọ́ mi táà ń pè wọ́n ní Sábìtù nílé ìjoko nílùú Ilégbó. Tí mo bá padà lọ wọ́n máa sọ mi pé tó bá tó àkókò fúnra olórìṣà ló máa fi ayọ̀ òrìṣà gbà mí, wọn kì í sọ jù báyẹn lọ fún mi. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.